Orin Dáfídì 91. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, ìwọ li ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun ó gbà ọ́ nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lé òkùnkùn, tàbí fún ìparun tí ń runi lé ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbàárùn lé apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ ó máa fi rí i, tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ, Olúwa, ní í ṣe ààbò mi. Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ lé àrùnkarùn kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè lé ọwọ́ wọn, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ó kọjá láàrin kìnnìún àti paramọ́lẹ̀, ẹgbọrọ kìnnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi. Nítorí náà ni èmi ó ṣe gbà á. Èmi ó sì gbé e lékè, nítorí tí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lé ohùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú. Èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án.